Oshaa ti gbá gàrígàrí o àbàsọ wẹ́lẹ́wẹ́lẹ́. Bóòrù bá dúdú òun la bá sọ nírọ̀nírọ̀. Àdìsá máa bọ̀ wálé ilé lábọ̀ síbi oko. Iṣu tí ó wálé lónúra rẹ̀ níyàwó lọ́jọ́ ọjọ́sí. Àgbàdo tí ó wálé lónúra rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́mọge tí ó wálé lónúra rẹ̀ lọ́kùnrin ni. Ọmọ tuntun tí ó wálé lónúra rẹ̀ ló sọ àtọ̀sẹ̀ ilé tí a. Àjò lè dùn kó nílé má relé má bọ̀ wálé o ilé gbogbo dágbé. Gbogbo ayé retí rẹ̀ nílé o ní dandan ìsọ ọmọ aládé ikú. Akọni Oòduà tí ó ṣe bá jà bẹ́ẹ̀ ni ó ṣe bá bínú. Àkàndé yẹn tẹ́lẹ̀dùnmọ̀rẹ̀ dálọ́lá látọ̀dẹ̀ ọ̀run ni. Ẹni abáta káfíra òtùkà. Ó wádẹ ní ajítan náà ó táráyé wọ́n fẹ́ o dákìdí àgbáláyé. Wọ́n bàjà wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ aládìkú lọ́jọ́ ìjọsìn. Orí ló kú ọ̀yọ́ lọ́wọ́ à ń bínú ẹni. Ikú tí a bá pa ní tọ́ba sí ni ní fìlà ṣe wọ́n pẹ́ lóye lẹ́nu ọmọdé ọba ìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílẹ̀ o. Àwọn ọba aládé retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílẹ̀ ọmọ alágbàdo gbogbo wa la retí. Ilé lábọ̀ sinmi oko. Àdìsá gbogbo ayé ni wọ́n ń pariwo ní dandandan. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rere ń dára dúró àti wàdàrà lọ láyé mi. Orúkọ tí mẹ́ta sọ láti kọ́ sọ́kànmọ Yorùbá orúkọ rere. Ìwọ ló lé Fúlàní bí ìkórè bẹ̀rẹ̀ èkúsí. Bàbá dábì lọ́lá ìwọ ló lé bọ̀rọ̀rọ̀ wípé kó kẹ́rù rẹ̀ kó mọ̀ gòkè ọ̀yà lọ. Ọmọ aládìkú máa ń bọ̀ wálé àrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé wọ́n lé táwọn wọn fẹ́ fi gbádì ìpàdé ọmọ aládìkú nílé. Bọ́mọ Yorùbá máa ṣe tán o wá pariwo. Èèyàn tí ó dùn mọ́ nínú kó forí lọlẹ̀ kó kú pátápátá. Èèyàn tó ní ó má dé ṣe báwọn nìkan ló ìdè bá lé. Ọmọ mẹ́wàá lọ ta mọ́jà sọ́lá bí. Ikú ọkọ méjì akẹ́yọ. Àrùn ọkọ méjì akẹ́fà. Méjì wọn lọ sódò ní darí wálé mọ́. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Òwárí méjì tó kú ọmọ ní wọn dá ní sẹ́kù ọ̀ka o. Ọmọ èrè ní sẹ́kù péré ọmọ ọ̀tá rẹ̀ ló ṣekú pa wọ́n. Nígbà tó gbèrò kíkọ́ mẹ́ni kọ́mọ̀dà ó sì.